ati pepe mi wo apa gegele ye obarisa ojo bale ta eruku seru seru we are today ko lo gba ite. Ibo logun gba wole ba wole si tanila se mo fi ndana abi ti mo fi jokun iruse te yin ati baba mi ni ran mi oni mo nse fun won emi sise bi sade na owo ni ile aye ebe ni ma nbe nu go re ti ma je je ni agbada isune panu re mo enikan o gbodo fi jogun ye o ti se o ti fi be oruko jesu so wa ri bayi pe ewu nbe lorun en to fi gogo jale agbon eyan to ba jale agbon o di dandan ka gbon o ta kan fun 110 10,000 naira ni mu leyin olopa se won ronu bayi ki lo je be do oro de mo wa lowo e mo ja se ba won eyin ni o poko pa yayin ni se ba na pa yawa abi ti ba ko igbadu fun yin e wa mi jare sorry for yourself ah ki lo de yoruba bo won ni gba le kini gba le keji boju ohun o ba fo raborabo lo ma nda orinrin ajo kekere kan irin ajo e lo ti mo iyato to wa laarin awon ara aye ati ewu orun ko ye mi to ajule orun ni mi o le lo ko para ko possible sa o possible ko fosa a lo po